lè rírú ẹ̀ láíláí. Omnipotent, omniscience, invisible God la mọ̀ sí. Ó di ìlú Ìkirè tí a ìlú ẹ̀ wíníwìnrìn lọ́dọ̀ Princess Adéṣẹwà Ìrẹwàmírí Àníkẹ́ tèmi. Ọmọ Adérónkẹ́ sista mi tó ṣúọ̀ happy birthday Princess Ìrẹwàmírí. Ọmọ wọn nílùú ẹ̀ wíníwìnrìn ọmọ adálẹ̀ gbẹ̀wùrà ọmọ adálẹ̀ gbìṣù gángan. Ọmọ ẹ̀wù filẹ̀ hàn mí fọ̀nà mi ṣùgbọ́n táwọn òjẹ́ fàmìjálẹ̀ Ìkirè ọmọ ẹnikẹ́ni. Ẹ̀yin làwọn onígbóríru tájèjì ò gbọ́dọ̀ wọ̀. Wọ́n lájèjì kájèjì tó bá wọ bẹ̀ ṣe ni yóò jẹbọra lé bàbá tó bí lọ́mọ. Àníkẹ́ ó dàgbà ẹ̀mí rẹ̀ ó gùn. Aṣáni lórí òní rórí ti ẹṣẹ́. Ó sì rógò rẹ̀ lò lókun Ọlọ́run. Ayé òní paná ògùn ọ̀hún. Ọmọ tí ó sọjọ́ lẹ́lẹ́dùn àwọn ṣíọ́ òní kúkú òjijì Àníkẹ́ tèmi. Ńlẹ́ òjàre ọmọ ọba ọmọ Olúfàlàbí Olúfàjòyè. Wọ́n ní wọ́n lọ́mọ ọba dúdú kan dú. Ọmọ ọba Òdúmìnà ọmọ ẹ̀wù filẹ̀ hàn mí fọ̀nà mi. Nílẹ̀ bàbá yín lẹ ti dún bí ẹni ń lọ. Ọmọ pèsèdè mi wọ́n yàn lábọ̀. Wọ́n ní tó bá pèsèdè yín nílé bàbá yín. Ṣẹlẹ̀ ń mẹ́sẹ̀ náà jẹ́ nbí dúdú yín òwú nílé bàbá tó bí yín lọ́mọ. Bí jájá ti ń já koroko. Máa rárá ó jàre ọmọ ọba Olúfàlàbí. Princess Ìrẹwàmírí yèyé tó bí ọlọ́mọ ló kúkú rán mi sí ọ. Adérónkẹ́ tèmi àríkẹ́ àríyọ̀. Ìmọ̀dú tàbí lẹ́rìn. Ìmọ̀dú ọgbà ẹnìkan ṣòro. Ìmọ̀ràn ẹnìkan ò jọbọ̀rọ̀. Ìmọ̀ràn tẹ́nìkan ń gbà látẹ̀sìn. Ìborí asán ní dá sílé tiwọn. Jàǹkànjàǹkàn bí oníyángúyán. Jàǹkànjàǹkàn bí ọlọ́kan roka. Ìmọ̀dú fọwọ́ bà mí ọmọkù lára mi. Wọ́n lẹ́ni ìmọ̀dú bá fọwọ́ bà tí ò bá taari ikùn ń bọ́mọ ló ti tán lára olúwa rẹ̀. Òun ló ní ṣé pẹ̀lẹ́ nítorí pé olé lọ́dún kan lónìí ọjọ́ kẹjọ oṣù kẹwàá Àníkẹ́ ìmọ̀ọ́tá òní jẹ́lé olórí ọmọ àlùbáríkà lẹ́lẹ́dùn àwòṣíọ́. Ṣẹ́rù bẹ́ẹ̀dẹ̀ pákẹ́jì ńlẹ̀ yìí ń fẹ́ tàbálága àdúrà àtijọ́ kò níbi ìgbéyàwó ṣe ní kẹ́ ẹ mọ̀ bọ̀ nílé iṣẹ́ wa.